وقلنا طاعة لمحمد سما نعم قبواتي أنو الله نكي أجوا نبي إنجينير توزي سيكي gbogbo aná alájọ fẹ́ràn nabi muhammad sallallahu alaihi wasallam àwọn tí wọ́n máa yọ̀ ń bá anábì ò tí ì dé sallallahu alaihi wasallam kápẹ́ ní lóòótọ́ ìfẹ́ tá a ní sí anábì yìí dájú inna al-muhibba liman yuhibbu muti'. Kápẹ́ ní lóòótọ́ náà láti wá fẹ́ràn ànábì yìí dénú. Ẹjẹ́ Yorùbá ànábì lẹ́ẹ̀mẹta. Sallallahu alayhi wa sallam. Naam. Sallallahu alayhi wa sallam. Naam. Iná amalita mi maula kakoriba. Ìwọ tó náà bá ní kọ́ wà níbí. Gbogbo nǹkan lọ fi súnmọ́ lọ́hùn-ún ọlọ́run ọ̀yàǹda kọ́ rí súnmọ́ torí kéèyàn ó fẹ́ ọlọ́run kò dàbí kọ́lọ́run fẹ́yàn ìwọ́ lè fi ọlọ́run kó mọ̀ fẹ́ ọ. Kálẹ́bà di ẹni tọ́lọ́run ó fẹ́ ìdá. Ìdá amálítà mi máula. Kurba. Ìwọ tó fẹ́ súnmọ́ lọ́hùn-ún kan fẹ́ kọ́ lọ́hùn-ún ó pè ọ́ dá sọ́rọ̀. Fajadid. Fajadid. Zikra khairi al-anbiya'i. Tó bá wà níbi tí ọba ń gbọ́ tá ń sọ yìí. Fajadid. Fajadid. Zikra khairi al-anbiya'i. Tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́. Dákun Yorùbá níbi jákè dáadáa. Iná amálítà mi máula kakurubá. Ó kàwé la tẹ́lọ̀mí rí nǹkan míì tí ò rí mọ́lẹ́ ànábì lóru òní. Fajadid zikra khairi al-anbiya'i. Ẹlẹ́gbẹ̀ẹ́ bá Yorùbá dáadáa. Fajadid zikra khairi al-anbiya'i. Olúwo tó ọgbà nímọ̀ràn tọ̀fẹ́ kálùbáríkà rẹ ojú tẹgbẹ́ rẹ lọ mọ́ dààmú arábì ni ọmọ Yorùbá. Fajadid zikra khairi al-anbiya'i. Ìwọ tó ọba lọ sí Alukuraani lọ́sọ̀ọ̀sẹ̀ ẹnu wọn lọ fi pe ọlọ́run ẹnu tá a ti fi kan obìnrin olómi. Ọwọ́ wo là á tẹ̀sán lọ́hùn kìkìdá haram. Gbogbo ibi tó àtàkùn ọ̀fẹ́ súnmọ́ lọ́hùn ọtí sẹ̀ níbẹ̀ àfọ̀dọ̀ ànábì nìkan ló kù. Iná amálítà mi máula kakurubá. Gbogbo sani ọlọ́run lè tún wò àmọ́ ìfẹ́ tọ́lọ̀ ní sani nábì Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá ti gbọ̀dọ̀ ànábì kọjá kò tún sẹ̀rẹ̀ wò mọ́nu. Fajadid zikra khairi al-anbiya'i. Ẹyin ọkùnrin ẹyin ògbó ànábì kò débí. Wàsálì aláì àwọ̀ alákùn ìlíkà olè hàn. Ẹyin obìnrin náà ògbó ànábì ni. Wà á kíra ó bìsúmọ̀ ẹ̀ ń wálé màsáyì. Wà á kíra ó bìsúmọ̀ ẹ̀ ń wálé màsáyì. Fa'inna Muhammadan a'lali baroya. Fa'inna Muhammadan a'lali baroya. Mahallan fi siyadati wali ala'i. Jama níbi tí a bára lóru ẹni ẹjíká ní alihamudulilayi rabbil alamin. Alihamudulilayi rabbil alamin. Fa'inna Muhammadan a'lali baroya.
aduka fun olorun oba alhamdulillah alkain man kana li muti'an kuntu la waliyan akramakum allah alkarim فوعزتي وجلالي الله اكبر لو سعل للزوال الدنيا لازلتها الله الله وما توني من كان لي مطيعا كنت له وليا اداكو ibi tan lo lorun yin ibi ti gbogbo yin mo ni amata akiesi man kana li muti'a kuntu lahu waliyan فوعزتي وجلالي لو سعلني زوال الدنيا لعزلتها لا اله الا الله الله اكبر ادكو سبابا ران غومي اني يس يس بوغبالي تي يان با تي لي فران ايين او دي ري نا كو تو لوبولون من كان لي متيع Olorun lo soro yi pelu enu are. O ni gbogbo e la tun ba tele mi. To tele mi, to fa isun tele mi, to fi tesu ba tele mi. Tin tele mi ka kiri kuntu lahu waliyan. Allah. Olorun le mi Olorun funra mi, yi soro ami dore re. Allahu akbar. Ki se ko le soro ara dore mi Olorun, ki le fun mi temi Olorun oju lo. Emi ori te yan fe fa to fi le dore Olorun ni tulasi, afi ko be ko dore re. Kuntula waliya Olorun le to ba bi le se temi daye kan in sara mi dore tibi tuma si pe ijoko wa lorun eni awa joko tore Olorun kef alali babi qalila Olorun wa bura tani kan le buru e oni wala fa izzati wa jalali Olorun mo fi mo se to bura eni tin ba ti le dore re law sa'ala li zawala dunya ra'azaltuha to ba le so pe ki pa aye re ki ma aye ku ni bi to wa Olorun mo fi mo se to bura o si mu ku nbe Allah waj ali dhikra sabila moki anabi muhammad sallallahu alaihi wasallam la tara babara والزميل بابا غدوا بابا را تو سي بي اون تو پاري لارا وپو بابا را دي گگ بي ابراهيم اوما دي حماني هو من ابناء الملوك ياكم الله اوما دي حما چن پايو ارمودو ما وان اوبان اوبان بابا تو بي الله هناك شيوخ هناك شيوخ اولياء الكرام اللهم جلوا ساكيوتو هم شاضلي نكشب النور رفاعي بوكو تي ماتو ايلو ما جو ولو ساكي تجاني وكيلاني وانو كوسي لو تي او باري ابي لو تي مو با سي الله ني بما غزالي وادهمون الله لو ني بالو كان ري Look what you say, Allah. Allah. Yes, you must obey that. Allah. Wa shaykhu. It is sound. Yes, obey that. Shuyukhi il arifina sunusi. Anybody obey it? You know, anybody? Wa shaykhu shuyukhi il arifina sunusi. Bukwa wa fatima kwa yife kware. You don't want that. Tuba ku 70 years ta yo pare ni won si Allah lori le aye mo Allah Tuba ti ku a 70 odun 70 years ta lo won pa aye re ni Allah o ti ku laye ni won ti pe ka ba ku laye gbogbo t'Olorun ti ju ku laye ni o le je ba l'Olorun t'Olorun ti ju mo yin lara ikan na woli ni gba to ba ku won ya mu le ya naam ejo eja la farada loru ni edakun torijo ti won o ten to dale olohun ni da ti en na oru
agbo ti da ba eronu pe ni tin se nkan loni olodun so kale sila foni bere tere mo je maleko ma ke ori buri olori una kashuyukhul pe baba bi ti o ba ronu ko ronu ti eku ma won tu ye ko ro ni pe eyan kan laye pe ti bayi ni wa te nbere o ko olodun mo le ti won ran ti re ni ran yin pa wa le foni toro ko olodun mo jo se ni igbagbe awliya uli kiramu tin ba lo ru arin ile temi mu sadu e ti da su ba ni emi ni po la iwo emi ni po ni be pese to je sun o ba nbe la su ba oni sadu ere e ri ba se ni wa bi won ti get e ni hunaka shuyukhu awliya uli kiramu o ti wa ronu ti se malaika ti sare tenu en ti bi ni di ya kan ti so sun na so sun na ti wa na won ko bi en se ko a la yi wa pe ti bayi to ba re lo mi kan ma le duro ti e ja ronu lo ru ni ne ma ja wa won ko ti humu shabil yu nakshaban durifa'i oluwa la won to nda ko yi eni se re wa bi ke ko ni se le lo le tijani wa kailani se ami dada gaza ali wa adhamon se ami to wa shaykhu shuyukhil arifina sunu ikana wo ni o wa fe ku o wa ri ku ama ọmọ òun kì í fẹ́ràn àwọn olóríire gbogbo ẹni tó bá ti dá fún lọ́tà rẹ̀ ẹ̀dẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́ ìkìmọ̀ yìí alòmíràn pàdúrà àwọn gbàdúrà rẹ̀ gbà ó ti sọ̀tẹ́ni tọ́lọ́ ń gbà fún ni òjò gbà mọ́. Bọ́sì